mo balẹ̀ sí Kúdẹ̀ láàárọ̀ sí tòní bó ṣe jẹ́ wípé wọ́n ní wọ́n sọ ìbọn òun di orin tí wọ́n ń play ní patí lánàá ṣe pé ìbọn báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi kọrin sí àwọn ènìyàn létí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kòṣẹ́kòṣẹ́ ìyẹn ní apá àbíkan ní Port Harcourt òun ni wọ́n pe ibà yìí ní Port Harcourt City Local Government Area òun ni wọ́n pe ibí ní ìpínlẹ̀ Rivers lọ́hùn látàrí wípé wọ́n ní ìgbésẹ̀ kan tí ẹni tí wọ́n pè ní alága ìjọba ìbílẹ̀ ọ̀hún Honourable Allwell Ehunda tí wọ́n ní pé ó gbé lánàá wípé àsìkò yìí tí ó ṣe bẹ́ẹ̀ tí ó fẹ́ wọnú ọ́fíìsì òun ni àwọn ọ̀dọ́ tínú ń bí òun ni wọ́n ya bò wípé bá ti sọ fún ọ pé ọwọ́ ìwà ọ́fíìsì yóò ṣe bá ń parọ́ ní ohun tá a fojú ẹ rí lónìí ẹ̀mí rẹ ò ní lè kó òun ló mú kí àwọn ọlọ́jà kí wọ́n ti ṣọ́ọ̀bù wọn kí wọ́n gbogbo ṣọ́ọ̀bù ti pa ní àná tó ṣe wípé ìsásókè ìsásódò òun náà ni ó ṣẹlẹ̀ ní apá abẹ̀yẹn ní àná tí ó sì jẹ́ wípé ọ̀rọ̀ òun ni wọ́n ní pé àwọn ọ̀dọ́ àgbègbè yìí òun ni wọn ò gbà wípé wọ́n ní ẹni tí sáà rẹ̀ bá ti kẹnu gbogbo nínú àwọn olóṣèlú. owó tó rédíò owó ti àti pé owó tó ti fẹ́ ẹ̀fẹ̀ lọ́sàmọ́ náà sùn ẹ̀ka jà ẹ̀ lọ owó tó ẹ̀fẹ̀ lọ́gbẹ̀ẹ́sì.